ọjọ́gbọ̀ ogbo. Mo rí bà lọ́wọ́ ọba mímọ́ ọba tó ní mí tó fún mi lóhùn ẹnu mi. Ó jọ̀dún ẹni bí ẹni akíkanjú ọkùnrin takuntakun onínú re. Aṣáájú gbéra ńlẹ̀ òdi ìdí ojúmọ́ rẹ ló mọ́ ọ sílé ayé. Prince Aṣáájú Taiwo okú ọdún okú yé dún. Ọdún re ló sì mọ ṣe lágbára Ọlọ́run ọba. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá. Wọ́n ti kú wọ́n ti filẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tó ní ọmọ bẹ nínú ọlá ńlá. Ìlẹ̀jà rẹ táìlọ lú Nàìjíríà lásòkun ẹdun ti ṣeré orí igi. Ọ̀kan ní bábí o. Èjì ló wọlé tọ̀ mí wá. Òbẹ́kìsì bẹ́kẹsẹ́ bẹ́ wọlé alákè ìsàsọ́wọ́dọ̀ onígbà aṣọ. Wíní wìnì ń wíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Fúnmi kí n bá ọrẹ lé. Yìn mí kí n padà lẹ́yìn rẹ. Èjì rẹ̀ ń bá bí n bá jójójó. Èjì rẹ̀ ń bá bí n bá yọ̀yọ̀ ọ̀yọ̀ jàre. Òkú ọdún okú yẹdun. Ọdọọdún la mọ̀ rí ọ̀wọ̀ bí ìran lágbára Ọlọ́run ọba. Gede wa kí ọ̀pọ̀ ọdún. Ọlọ́dọọdún la mọ̀ rí ọ̀wọ̀ bí ìran lágbára Ọlọ́run ọba. Ó pọ̀ nínú rẹ ní ọ́ adọ́gba délẹ̀ láàrin ọkùnrin. Ọlọ́mọ ìyá bí rẹ ṣọ wọn. Òjò pa mí o, má ṣe pa ọmọ ìyá mi. Oòrùn pa mí má pẹ̀jì rẹ kórí jẹ́ ọpẹ́ láyé. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ẹ̀tẹ̀lẹ̀ ìyípẹ́. Kò sí bọ́ ṣe lè pẹ́ lé ayé tó. O ní mọ sàárè ọmọ lágbára Ọlọ́run ọba. Àbẹ̀fẹ́ ò yàrá ṣánilé o. Mo rí bà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn kí n tó mọ́ lọ. Ọmọ ògì má gbé lílù kẹ. Ọmọ ògbé kẹ̀kẹ́ ìjòyè ni wọ́n korí kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ pọ̀pọ̀ nímọ̀ ní máa gbóhùn lẹ́nu mi. Ọmọ mẹ́wùú jẹ bá ń mẹ́po yanrun nù. Ọmọ olówó pa àjàbú nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ọmọ agun ni Gúnsí, ọmọ agun ni Tiworo Ọ̀nàbọ̀, ọmọ alátòmẹ̀gì lòlóòlè, egègì ìjó ṣẹṣẹṣẹ, iye máa bo ààbò mọ́tún. Ọmọ abọ́kárẹ́ ó olíkò ìdò ọmọ ti mọ. Kórí jẹ́ ọ̀pẹ láyé kọ́ tágbàlagbà ara ṣe. Ajíbíkẹ́ fúnra ẹ̀ àmọ́ bí ọjọ́ ààrẹ wà lóbìnrin olórí ìrí ọmọ. Lóní kẹ́ ẹ̀gbó kẹ́ ẹ tọ́ kẹ má fọdún eléyìí ṣàṣe mọ. Ibi gíga gíga lábẹ́ tu ibi kí ìdágíjà lábẹ́ kùn o. Òjòjò oníṣòwò kó má lè nájà kókó lára ọta máa le. Níwòyà mọ́dún igbá lè rẹ ilé ni. Àwọlé rẹ ilé ni. Ọlá lè rẹ ilé ni. Gbogbo bí ọba ń dé Ọlọ́run ọba oníjẹ́ orí nira. Ìgbà ọdún ọdún kan. Ọlọ́dún ṣọdún ayọ̀. Ara ire ló fi ṣe. Ọlọ́dún ṣọdún rẹ o. Ara ire ló fi ṣe o. Ọ̀rọ̀ banú jẹ́ kò ní kan ẹ. Ọ̀rọ̀ banú jẹ́ kò ní kan ẹ o. Ọlọ́dún ṣọdún ayọ̀. Ara ire ló fi ṣe.